Ṣàngó Kòso jẹ́ alágbára èèyàn, ó ì jẹ́ ọmọ bíbí inú Ọ̀rànmíyàn láti Ọ̀yọ́ ilé. Ètí Dàda Àjàká jẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Ṣàngó jẹ́ ọba ní Ọ̀yọ́ ilé, ṣùgbọ́n ó tẹ àwọn aráàlú bí àwọn ẹbá wọn kò jẹ́ kí, torí pé agbára tí Ṣàngó ní agbára yẹn ti pọ̀ jù, nítorí rẹ̀ wọ́n di ọ̀tẹ̀ mọ́, náà ni Ṣàngó fi kúrò ní Ọ̀yọ́ ilé padà sí Ìgbòho. Láti bẹ̀ náà ni Àtìbà ló ti Ṣàngó wá sí òtí náà ìjọba, ló ti kó àti Mọgbà Kòso láti kóra jọ pọ̀ wá sí ìlú Ọ̀yọ́ yìí. Ìgbà tí a wà ń bọ̀ wọ́n wá dé Kòso, ìgbà tí a dé Kòso oko wọ́n wá dúró ń bẹ̀, ṣùgbọ́n àwọn ayaba máa gba àgbo. Ẹsẹ̀ ti yọ Aláàfin Àtìbà ní Àtìbà ń bẹ̀. Ìgbà tí a wá dé Ọ̀yọ́ yìí, àwọn ayaba wà máa lọ gbàgbó ọ̀nà jẹ́ pẹ̀lú àwọn ayaba. Bàbá Mogba, ẹ bá wa sọ síbi ìdí ẹ ni a fi dé Elégbò, ni a fi nílẹ̀ Elégbò. Ìgbà tí a dé bẹ́ẹ̀, àwọn ayaba wá tó ní ẹ̀sùn síbi ẹ bàbá ọ̀nà ti tó jíjù, ọ̀nà ti tó jíjù ẹ tó sí síbi. Mo tún kò ní Elégbò kó tó di pé a dé Kòso yìí, ilé máa ń pe lé mi lé Àjòǹbàdí, àdí ni a máa tà ń bẹ́ẹ̀. Ilé Àjòníbàdí, àdí ni a máa tà ń bẹ́ẹ̀ kọ́ dé. Ṣàngó sì yé ti àdí, Ṣàngó fẹ́ràn àdí. Ṣàngó wá sọ pé òun ọgbà ó èèyàn fi dé ibi. Ẹni yòówù tí ó bá dipò Aláàfin Ọ̀yọ́ mú, ó gbọ́dọ̀ wá sí Kòso nínú ilé yìí tí Mọgbà Kòso ó ṣòro fún kó tó di pé yóò di ọba. Bí agbára tí Ṣàngó ní ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni agbára àwọn ọba wa tí a mọ̀ sí Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ lágbára wọn ṣe fọ́ǹgì tó. Kò síbi tí ẹgbẹ́ gbúrò Ṣàngó Kòso bọ́yọ́ bá jà níbi kan ni tí ilẹ̀ ẹbí ò ní mẹ́. Kódà kọjá wípé ọkàn di pé kò tí ì sọ òkú gan tó jẹ́ pé ọkàn sáàrà lásán. Àwọn èèyàn wọn mú kálukú ní ó ṣe é kí n bẹ̀ báyìí ká tó wá pè mí wá gbé jà. Alápàdúgbò ìtàn ni bí wọ́n bá jà sí gangan, àwọn èèyàn tí wọ́n tún ní ẹnìyàn wọ́n tún gbọ́dọ̀ máa dúpẹ́ ni. Níbẹ̀ ẹ rí i pé agbára pípọ̀ ni. Bá a bá sì wo àwọn ọba wa wọ̀nyí tó jẹ́ pé látara Ṣàngó wọn ti jáde, ọ̀nà yòówù tó bá jọba lẹ́yìn Ọ̀yọ́ nílẹ̀ tó ń tọ́ mọ́ àtọ̀dọ̀ Ṣàngó ni ó ti jáde láti inú ilé yìí láti ru lágbára tí ó fi dọba. Tọ̀ tó bá jọba tán ìbá àmọ́jú kéńké ní báyìí lọ, tó bá ti lè lórí tó ti kú òun ilé yìí láti gbàdá òkè lágbára ni. Mo bí tó bá wà ilẹ̀ ẹbí ọmọ àárọ̀ ni bọ́ bá sì sọ̀rọ̀ báyìí àṣẹ ó tẹ̀lé ni lójú ẹsẹ̀. Ṣàngó gangan tálàfin wà máa sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ níbí ilé, torí pé tí Aláàfin bá fẹ́ sọ̀rọ̀ tí ó bá ti débí kò tí ì di kábíyèsí. Ìtumọ̀ kábíyèsí ni pé kábíyèsí Ṣàngó ní pọmọ, yóò pa bàbá yóò pa ìyàbọ̀ wà pé kábíyèsí Ọlọ́run nìkan ní béèrè, torí ní Aláàfin jẹ́ kábíyèsí. Gbogbo àwọn ọba yòókù ní Yorùbá máa ń yóò kọ́ lónìí kábíyèsí pé òòṣà tí ó pọ̀ mọ́ yóò pàyà yóò tún pa àwọn àgbẹ̀ ó alápàdúpẹ́ kábíyèsí, torí ní wọ́n fi wọ́n pe Ṣàngó ní alápàdúpẹ́ kábíyèsí. Ìtumọ̀ rẹ̀ nu ìtumọ̀ kábíyèsí kò sí ẹlòmíì ìṣẹ́pá yìí mọ́ lẹ́yìn kábíyèsí. Kó tó di pé òyìnbó dé, àwọn ọba wa tí wọ́n bá fẹ́ dájọ́ àti pé kéèyàn òkú pọ̀ jọ wọ́n lójú, àpẹẹrẹ agbára pípọ̀ ni. Bá a sì bí ò ti sí mọ́nà nílẹ̀ tó ń jọ mọ́ bí wọ́n bá ṣèdájọ́ sí, ìjọba gan mọ̀ pé àgbè sábà fọwọ́ padà wọn lójú bí a ti pé gbogbo ẹ̀dá àwùjọ yìí wọ́n tún gbà pé síbẹ̀ nǹkan tó ń bẹ. Nílẹ̀ Yorùbá yìí pípọ̀ nínú adé tó wà nílẹ̀ Yorùbá yìí àtàrà Aláàfin Ọ̀yọ́ ló ti jáde tá a mọ̀ sí. Bẹ́ẹ̀ sì ni Aláàfin Ọ̀yọ́ náà yìí ọ̀dá sí láì ṣe pé Ṣàngó ara Ṣàngó gangan ti jẹrẹrí ti pa wà kó tó di pé ó ń jẹ́ Aláàfin. Bí Mọgbà Kòso ṣe wà tó jẹ́ alámòjútó inú ọgbà yìí ní tí Ṣàngó wà yìí tó jẹ́ alámòjútó rẹ̀, bí Aláàfin ṣe wà yẹn bí ó bá sí Aláàfin kò sí Mọgbà, bí ó bá sì sí Mọgbà kò sí Aláàfin.
bí ọba wá sálàáfin àjẹpọ̀ kò sí ní tíjọ́ yọnu. so àwọn méjèèjì yẹn wọ́n jọ ń sí agbára láàrin ara wọn ni. tẹ́ ẹ bá lọ ilé ọ̀nà Mọgbà lónìí ìlà mẹ́ta ni wọ́n kọ́ ńlẹ̀ mẹ́ta lókè méjìlá kú ni. ọ̀dà ọwọ́ àsọ fún ẹ pé ẹ máa lọ ọ̀dọ̀ bàbá Mọgbà ẹ máa lọ wọ́n máa lọ ọ̀dọ̀ àwọn Mọgbà wọ́n máa lọ gbàgbó wá fún àwọn olórí. ìdí wọn fi ń pe Mọgbà ní ọ̀nà Mọgbà ọ̀nà ẹgbà láti rí gbàgbà bàbá olóyè ìjẹ́ bàbá ọlọ́nà ìjọ ti dọ́dún ọyìn ìlú fi di ọ̀nà Mọgbà. bí Aláàfin ṣe ní agbára bẹ́ẹ̀ náà ni Mọgbà Kòso náà ló ní agbára tiẹ̀. ó dà mí tágbára Mọgbà Kòso dé òun náà ni ó sọ bàdọba tí tó bá ti dénú ilé yìí Mọgbà Kòso tí wọ́n Aláàfin wọnú ilé yìí tí wọ́n ti sọ̀rọ̀ fún tán tó di bóde Àtìbà náà tó di kábíyèsí torí tí yóò fi wọlé olóyè ni ó máa jẹ́ kèétí èyí sọba. àwọn tó bá wọlé tán tá a parí orò fún tán tó bá jáde ilẹ̀kùn kan bẹ́ẹ̀ ń kùlé ń bẹ̀ tá a ti ságiri fún gbàgbẹ́ jáde láti bẹ̀ ń gbà náà ẹni àkọ́kọ́ tí ó sì kọ́kọ́ lọ́ọ̀ kí Mọgbà Kòso ni yóò kọ́kọ́ dọ̀bálẹ̀ fún ẹ̀yìn bá náà lọ́wọ́ ẹsẹ̀ kan Ọ̀yọ́ Mèsì ẹ̀yìn wa ni wọ́n tó Àtìbà yẹn lọ báyìí agbára ti dénú o bàbá ń lọ sí ààfin rẹ̀ ni